ó yóò dáhùn gbogbo àdúrà ìlérí àti fẹ́rẹ̀ kò ṣá tí padà rí ògo orúkọ rẹ̀ yóò dáhùn gbogbo àdúrà jẹ́ ká béèrè nígbàgbọ́ ẹ̀mí rẹ̀ ràn ní lọ́wọ́ ògo orúkọ rẹ̀ yóò dáhùn gbogbo àdúrà mo rọ̀ mọ́ ìlérí rẹ̀ mo mọ ohun kò jẹ́ dá mi ògo orúkọ rẹ̀ yóò dáhùn gbogbo àdúrà wá síbi ìtẹ́ àánú ọ̀rọ̀ rẹ̀ ràn ní lọ́wọ́ ògo orúkọ rẹ̀. Sọ pé Olúwa gbogbo àdúrà mi Olúwa sọ di ẹ̀rí tí ò bá sí ẹ̀rí yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́ nígbà tó bá dáhùn gbogbo àdúrà mi gbogbo èèyàn mọ̀ pé Ọlọ́run tòótọ́ ni mo sì Olúwa dáhùn àdúrà mi sọ bẹ́ẹ̀ Olúwa jẹ́ kí gbogbo èèyàn lè mọ̀ pé Ọlọ́run òtítọ́ ni mo sì káwọn tí ò gbàgbọ́ ti pàṣẹ mi ní Olúwa lóko ó ní yẹn sọ pé àsìkò ti tó fọwọ́ ọlárẹ̀ ọ lára mi Olúwa kiri ọmọ ọba abádìdá sákì ọba lára ẹ̀ fọwọ́ ọlárẹ̀ pa mí lára fi aṣọ ọlárẹ̀ wọ̀ mí aṣọ ẹ̀yẹ wọ̀ mí jẹ́ kí ògo rẹ̀ bú jáde nínú ayé mi ní ọ̀nà tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn kí ògo mi kó láyé já kí ìpè mi kó láyé já kí òun mi kí ó kárí ayé kí iṣẹ́ ìránṣẹ́ mi láyé já ohun gbogbo tí àwọn gbé ṣe láyé kí n gbé ṣe pẹ̀lú ìrọ̀rùn sọ bẹ́ẹ̀ àsìkò ti tó fọwọ́ ọlárẹ̀ ọ lára mi Olúwa káráyé lè mọ̀ wípé Ọlọ́run òtítọ́ ni mò ń sìn o káwọn tí kò gbàgbọ́ ti pàṣẹ mi Olúwa lógo àsìkò ti tó ọwọ́ ọlárẹ̀ ọ lára mi torí pé láìsí ẹ̀rí Olúwa yẹ̀yẹ́ mi ò mà lè dá yẹ̀yẹ́ nínú ọdún yìí Olúwa fún mi ní ẹ̀rí o kí yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́ Olúwa sọ yẹ̀yẹ́ mi dá yẹ̀yẹ́ sọ ẹ̀gàn mi dògo sẹ́kù mi dẹ̀rín gbogbo ohun ẹ̀gàn tó dàbí ẹ̀gàn nínú ayé mi Olúwa sọ di ògo mọ́ mi lọ́wọ́ gbogbo àwọn tó ti mọ ìṣòro mi àti ògùn mi mọ́ mi jẹ́ kó padà rí ògo tí ó ti bẹ̀ jáde yìn ara rẹ lógo nínú ayé mi jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ yìn ara rẹ lógo bàbá yìn ara rẹ lógo nínú ọdún yìí ní gbogbo ìkórìtà ayé mi wá yìn ara rẹ lógo bàbá mímọ́ yìn ara rẹ lógo jẹ́ kí gbogbo ògo kó jẹ́ tirẹ̀ o yìn ara rẹ lógo ṣe rere lógo Olúwa ṣe rere lógo láyé mi nílé mi níṣẹ́ mi nínú ìpè nínú iṣẹ́ ìránṣẹ́ mi nínú ètò ìlera mi nínú ètò ìṣúná mi ní gbogbo ìkórìtà ayé mi ṣe rere lógo Olúwa ṣe rere lógo Olúwa ṣe rere lógo bàbá ṣe rere lógo Olúwa jẹ́ kí ògo rẹ̀ yọ o bàbá jẹ́ kí àánú ṣẹlẹ̀ o ayé retí ohun tí mo mú bọ̀ o lọ́dọ̀ rẹ̀ Olúwa Ọlọ́run jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ̀ o bí wọ́n rí ògo rẹ̀ lára mi nílé mi níṣẹ́ mi àti ní ìdílé mi pàtó mi ṣe o bàbá mi wọ́n retí ògo rẹ̀ lára mi Olúwa wọ́n retí ògo rẹ̀ lára mi sọ pé Olúwa bú jáde ní gbogbo ìkórìtà ayé mi ìyanu ajániláyà ìyanu àfọlọ́wọ́ ni Olúwa ṣe fún mi ní gbogbo ọjọ́ ayé mi kéde kó máa yìnyọ́ bá ṣe wíyẹ bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn lórúkọ Jésù Olúwa wa àmín.